To God in the highest. My name is Prophet Ene Adewale. I just want to bless God for His mercy that endures forever. The Lord has sent me again. This is a warning message to church leaders all over the world, in every denomination. So now listen. If the title is the major thing you embrace so much in your own walk of faith in Christ Jesus, then you have missed it. Listen very carefully. The 5 titles that was given to the body of Christ, to the leaders of the church, are apostles, prophet, pastor, evangelist, teacher. I read it again. I say it again. Apostle, prophet, pastor, evangelist, teacher. If you are not among all these, and Holy Spirit did not tell you that you are one among, you have failed it, you have missed it. For you not to mix heaven with the title you are giving to yourself as a church leader, which is making you to wear a garment of pride and doing all sorts of things and fighting over all this rank that is spoiling churches today, that is causing problem. Some people in some denominations, they know themselves. They are even fighting over ranks to the extent that they are killing themselves. They know themselves. Now listen, this is the voice of the Lord. If you are calling yourself the most, let me tell you now, you are not the most if you are under the authority of Jesus Christ, because Jesus Christ is the head of the church. So that rank of the most, take it out of your. That's why I respect where I'm coming from. I respect the man of God, the prophet of God I used from where I was coming from. I won't say anything now, but the people who knows me know where I'm coming from. And they were called apostles. Apostle. Even the man of God that's still on the throne now, after the founder of where I was coming from, where I was born, the man of God that is there now is even an apostle. You will never see the most. So that the most, wherever you get it from, it's not in the Bible. The most that exists in the Christendom is the Most High God. That is why the song was sung in this manner. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. So if you are bearing that name, probably it is doctrinal or religious rank. So don't call yourself, you may not know. They may give it to you. Some people buy ranks in churches, they buy titles in churches, they give them, they claim they can. See, your title is in heaven. The Bible says, according to Jesus Christ, that the only thing you will even hear is, welcome, my humble and obedient servant. Enter the glory of God. Enter into the glory of God. So for you to be the candidate of heaven, you are not the most. It's a doctrinal and religious and vigorous religious attitude. It's a nonchalant attitude under the Christendom, under the authority of Jesus Christ. Even Jesus Christ, read it very well. From Matthew to Revelation, you will never hear anybody call Jesus Christ the most. You can say, they may call him the Son of the Most High God. So God is the Most High, is the most. There is no anything the most. Everybody might call themselves outside Christendom the most, or the biggest, or the greatest. But as we understand that God Almighty is the most, so please take this. It is not a fight. It is not a pride. But for you to enter the kingdom of God, the only voice that will speak to you if you make it to the kingdom of God and mercy of God, as I am praying and every Christian is praying, is that welcome. The voice should welcome that voice of God. That welcome my humble servant. Welcome my humble and obedient servant. Enter the glory of your Lord and God. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Tí wọ́n bá ń pè ẹ́ ní the most, má jẹ́ bẹ́ẹ̀ mọ́ tó bá fẹ́ wọ ìjọba Ọlọ́run. Torí ẹ̀ gbogbo àwọn activities kan tí a jogún bá ẹ pàtì. Mo sọ nínú fídíò tó kọjá fún àwọn èèyàn mi ibi tí a ti bí mi.
wípé kí wọ́n má gbẹ̀mí mọ́, ẹ jẹ́ ká gba ẹ̀mí mọ́ Ọlọ́run láyè. Àwọn kan ń bínú, mo rí àtakò oríṣiríṣi, mo gbọ́ oríṣiríṣi nínú ẹ̀mí. Olúwa ní kí o wò ó, àwọn tó fẹ́ parun wọn ò ní gbọ́ o. Ó mà kùn sí ẹ lọ́wọ́, kò sẹ́ni tó máa dín kòtò èèyàn kan. Àwọn kan tiẹ̀ ti sọ pé lẹ́yìn ikú ìdájọ́ ni. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, pé lẹ́yìn ikú ìdájọ́ ni. Àwọn kan sọ pé ayé là ń jẹ ká tó jọ̀run, àwọn kan sọ pé ayé là ń jẹ ká tó jọ̀run. Ya gbọ́ mi dáadáa, ayé tó fẹ́ jẹ yẹn rántí pé o mọ bó ṣe wá sáyé. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ṣe mọ̀ pé Ọlọ́run ló dá ẹ. Àwọn tó ti kú wọn padà wá bá ẹ kó sọ̀rọ̀ kan, wọ́n ní ó dà ìnà kó dojú àlá. Àwọn tó rí lójú àlá activate wọn lọ ṣe kí ló ń ṣẹlẹ̀. See, the spiritual aspect is bigger and higher than whatever we are thinking of. Tí a bá ti kú tán, ọ̀nbá fún èèyàn níbi befitting burial, ọ̀nbá máa fún níbi fitting burial. Jẹ́ kí n sọ fún ẹ, iṣẹ́ owó ẹ̀ lọ́lọ́ máa fi dá ẹ lẹ́jọ́. Tó bá wù ẹ́ kó ti sọ pé Ọlọ́run ò sí. Àmọ́ ìwọ tí o gbà wọ́n Ọlọ́run wà tó dẹ̀ ń wà lábẹ́ ìtẹríba Kristi tí a fi ń pè ní ìjọ lọ́jọ́ tòní, tí a fi ń pè lólórí ìjọ lọ́jọ́ tòní. Ǹjẹ́ o mọ ìdí tàtẹ̀ fífi ẹjọ́ lórí ìjọ, àbí o kàn dánìkan kọ́ chọ́ọ̀chì ni, o fi rẹ̀ jọ lórí ìjọ ni? Ohun tó lùwà ní kí n sọ lélẹ́yìí, má pera ní the most mọ́, Ọlọ́run nìkan ní the most excellency. Lẹ́yìn Ọlọ́run Jésù ló tún kàn, torí àkírán ọba kámárẹ̀ ọba lára, àkírán ọba kámárẹ̀ ọba lára ẹ̀. The most tó tún wà lẹ́yìn Ọlọ́run ni Jésù Kristi. Ṣé ń gbọ́ báyìí? Torí eléyìí, ẹni tó bá fẹ́ bínú kó bínú, ẹni tó lè gba òótọ́ ọ̀rọ̀ yìí kó gbà á. Èyí tí arán ẹ̀mí nìyẹn, èyí tó rán wọn ti ará ìsíwájú wọ́n ti jẹ, èyí tó rán Abraham ó jẹ, èyí tó rán Mósè ó jẹ, èyí tó rán Elijah ó jẹ, èyí tó rán Daniel ó jẹ, títí wá dórí Jésù Kristi. Gbogbo àwọn wòlíì àgbà èyí tí Ọlọ́run ti rán kí èmi tó dé kó tó àsìkò tòmí òun lọ́nà. Eléyìí sọ̀rọ̀ ọjọ́ orí o, tó náà kọ́ máa sọ pé ọjọ́ òun ló délé ayé. Ìwọ ló mọ̀gbà tí òun náà délé ayé tọ́lọ́run fi pè ẹ́. Ìpè tó ń pè mí lélẹ́yìí láti sòótọ́ fún àwọn generation tèmi. Wo bí má bá wọn jẹ́ dìmọ̀sì mọ́, kò lè gbé ẹwọ́ ìjọba Ọlọ́run. Iṣẹ́ ọwọ́ wa láwọn fi bí wa, láwọn fi sọ èrè ìjọba ọ̀run fún wa. Ẹ̀dẹ̀ máa wo gbogbo ilé ìtarò pa ń ṣe pa àti mọ́, a ò pé. Àánú ló ṣògo lórí ìdájọ́, torí ẹ̀ látòní lọ mo fún ẹ ládùúrà yìí. Máa gbàdúrà pé àánú Ọlọ́run tó ṣògo lórí ìdájọ́ kó wá bá mi rìnrìn àjò ayé mi. Nígbà tí ìpè bá máa dún, yálà ìpè tàbí ìgbàsẹ́yìn tàbí ikú, Ọlọ́run jọ fi àánú kà mí yọ níjọba ọ̀run. Torí pé à ń bẹ̀bẹ̀ ni, à ń bẹ Ọlọ́run àti wòlíì àti apọ́stù àti prophet, both prophet, apostle, pastor, evangelist, teacher, gbogbo wọn bẹ Ọlọ́run ni o. Àánú yẹn ni ká máa bẹ̀bẹ̀ fún o. Ilé ayé tó kún fún ẹ̀ṣẹ̀ láwa yìí, nínú ìrìnsí, ìsọ̀rọ̀sí, ìhùwàsí, ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀. Ọ̀nà tó tẹ̀gbà ń ṣe Ọlọ́run gan lójúmọ́ kan ò mọ̀. Torí ìdí eléyìí, mo bẹ̀ ọ́, kì í ṣe gbéraga. Àkíyèsí tí Ọlọ́run pè mí sí rèé, àkíyèsí tí ẹ̀mí àwọn wòlíì mi máa pè mí sí lélẹ́yìí, àkíyèsí tí ẹ̀mí àwọn àpọ́sítélì mi máa pè mí sí lélẹ́yìí. Ó ń rú ní inú mi bí iná. Ọ̀run tí ẹnu mi sọ̀rọ̀ sí ìran yìí wípé ẹ wo Ọlọ́run tó fi àánú ka Mósè yọ kó fún àánú ka àwọn náà yẹ. Ẹ wo gbádùn iṣẹ́ tí Mósè ṣe, díẹ̀ ló kù. Àánú tó ṣògo lórí ìdájọ́ fọ̀hún fún Mósè. Ẹ wo Èlíjà ó ní láti padà wá láti wá sọ ọmọṣẹ́ fún Jésù ni o. Ó padà bẹ́ orí ẹ̀, ṣe àpò wá bí John the Baptist ni. Ó padà wá tẹríba sẹ́wẹ̀ ìjọba Kristi ni. Ẹ wo gbogbo agbára, gbogbo àṣekáṣe, gbogbo ẹnikẹ́ni tó lòun wà nípò àṣẹ ní ọ̀rọ̀ ẹ̀sìn Kristẹni ni mò ń sọ. Mi ò mọ̀ nípa àwọn orílẹ̀-èdè àwọn ẹ̀sìn tó kù tó bá wọn mọ̀ kó wọn wà lábẹ́ àṣẹ Jésù Kristi tí a fi ń pè ọ́ ní olórí ìjọ, pásítọ̀, àbọ̀nkóhun tí o jẹ́ lábẹ́ ìṣàkóso Kristi. O kì í ṣe the most o. Ọmọ ọ̀dọ̀ ni ọ́. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayélujára rẹ lóhun tí yóò fọ̀ sí wa fún tí o bá gbọ́. Àmọ́ gbọ́ o, tó o bá lọ tako ọ̀rọ̀ yìí, ara ẹ ló tako, ọ̀run ẹ ló tako, èmi kọ́, Ọlọ́run ló rán mi, ẹni tó rán mi ló tako. Torí ẹ̀ ó jẹ́ ìṣítí fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá láti máa bẹ̀bẹ̀ fún àánú ká sì máa wàásù ìyìn rere ìjọba ti Ọlọ́run. Nítorí ìdí èyí, mo fi eléyìí sílẹ̀ fún wa wípé àánú tó ṣògo lórí ìdájọ́ yóò fọ̀n fún wa. Gbogbo ẹni tó ń gbọ́ òótọ́ ọ̀rọ̀ yìí tí ò sì tako, èyí tó tẹ̀lé lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ Ọlọ́run nítòótọ́ yóò túbọ̀ máa tọ́ wa sọ́nà, yóò ràn wá lọ́wọ́. Níkẹyìn, kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ̀ṣẹ̀ ò mọ̀ ọ́ rí, ohun náà kì í ní fọ̀hún sí wa lórúkọ Jésù Kristi. Àmọ́ àánú tó ṣògo lórí ìdájọ́ yóò fọ̀hún fún wa níkẹyìn lórúkọ Jésù Kristi. Ẹ gbé oyè sílẹ̀, ẹ gbé Bíbélì dání, ẹ gbé ọ̀rọ̀ Ọlọ́run dání kí a bá lè ra ìgbà padà. Torí burú ni àwọn ọjọ́, ọ̀rọ̀ Ọlọ́run òun ni fìsílà àti ìmọ́lẹ̀ wa. Ẹ̀mí Ọlọ́run tí ó wà ní fi wá sílẹ̀ lórúkọ Jésù mo gba àdúrà. Àmín.
àmín àmín lórúkọ Jésù. Àlàáfíà ni fún yín o, àlàáfíà ni fẹ́mi náà.